amoni tu ziye kuda raba pa ni gaoka raba ota raba ota faso la vani ida raba pa ni gaoka raba ota eku odu adupe ta pe ju sodun raba ota a se isa modu amodun oleji ka mare bu isu je amodun oleji ka mare bu isu je ifani yin sodun ka ba yo lokun amodun oleji ka mare bu isu je ape ka joba ta mo tun ti gbaroye mi bode ye ya muludu sen ba ya bi mi ni le ogbon mo ponu bi asarun ape ka gbo won si mo ki baba mi ape ka ogode gbajumo omo ba rawo iya lo de apesa wodo ejide bi oba bo mi ni ape ka joba ta tora america tori ejo ape ka dile baba mi ti sodun loni oluwo doctor fashola fani baba tude araba dile toko ti ilu ota ape ka pe jajo de be ka yo fun baba baba mi akanbi oni ta lojo bi re ta bi olomo a se ja modun odun ayo lo ma se e sodun eyi a jo pe ju se temi ni ifani akunru wa ni sa so sori yen gi ojo oro mo yen je o ti e lomi a de afun won ni le ro odun pe a bu fun won ni le ro odun jo baba mi o ijo odun pe araba gbogbo le lu ota odun jo amodun wa esiko ase sa modun ninu ola nla pelu dera ni baba mi sami ojo ni ti yin laye laye a kan bi gbale eyin eleni awole eyin eleni ele lobirin roso ipele pele lobirin wegele baba da modun ka jo fe ku de gbera ni abugo ni kayan le mo ni pa yin le kun amodun o le ti ka ma re bo yin ara be ku ojo amodun o le ti ka ma re bo ara ba lu ota ifani yin sodun ka ba amodun oleji ka mare bu isu je omo ni tu se kun oku odun ape ko gbo won si mo ki babe yin awori ola o ma se gbeje olawo mi omo ka bo pa wa ka ba je wa ka bo bele bele owo tu ko de se ri omo pa mi rola oku odun ba mi ara ba gbogbo lota omo yi mi rosun o eyin lo mo ni fun aja to mu ta gbogbo je omo niyan koko oniyan koko to mu je gbesu lo ba ma keze oga jugo ba ma keze oga jukukute dadan ni ke ni bo agbe lepa dadan ni ke ni bo agbe korun roko tori kekere baba ti yin ti kayin logun ti akese nle o ma gbe bi owe o ma gbe bi ayo o ma gbe bi orun a se sa mo da jo pe ju se temi ni oluwo doko fasola fani baba tunde araba dile toko ilu ota ape ko gbo bi n ba kiyin titi won kiyin dabi lodesu wa atara loyun bi lodesu omo riri pete ti ma sowo mi gba so mi oriri kini won wo lamure adire yogo opogun iwa ta baba yin so pa dire opamo re adire yogo opogun iwa ta le baba yin so pa dire opamo re e gba dire ta e fowo ra pepeye papaye na yogun opogun iwa ta baba yin so pe papaye ni opamo re e gbe papaye da e fi rawo kawo to ye npe te pepe fun ni igba ta wo ye ta wo ye yin meje opa kan soso mu ata opo mo ja ile kan ye opo lo la so opo lo la so opo lo la so opo lo la so ti ro ko te ko opo lo la so ti ro ko te kan ko opo lo la so abi lo de sun le awon baba re mo wa won ti lo iwa ta opo mo ja ile kan mo goke awon baba re ibinu ni baba yin fi gbawo ta lojo ojo si ni
ni baba yin ba lo re fowo rodun dokoluwo fasola fa ni yara bale lu ota ti le toko baba yin gbo a lo re royun ogba yun dele oyun lo won omo yegun won ni ko yoro ko yun lo won omo karo ibinu ni baba yin fi soro sayun lojo ojo si ronu pa binu subulu le lo ba dala gbalugo mi ero afonja be ba doyun ebumu ero wata be ba doyun ebubose ero yen be ba doyun ebuboju eberu baba yin lododo ti san reren wata gbomoja lekan ase ramodun odun ayo le ma se ifa re gbe o orun mi la re gbe o fasola